gbogbo wa la dagbada iku ko seni ti o ko baba re ko ni digboro be gele lori nigba ti tokunrin to birin o bibi ilu olupona kora won jopo lati se eye ikeyin si ori ade ilu na oba olupo ti olupona oba Emmanuel Oyeleso Oyebamiji Fadare keji en to da po mo awon baba la re ni osu kini odun ta wa ninu re ye Oba Alaa na to lo odun meta le ni adorin loke pe oni tokunrin to birin ilu ohun lito si ati lona jijin pe jopo lati seye ikeyin ori ade na gomina ipinle osun nigba to nsoro imoriri nipa oba Emmanuel Oyebamiji pelu afiku pe iwa omoluabi ati ise dagba soke to bu ilu bo lasiko oba ohun ko legbe rara gomina Oyetola eni ti igba keje re ogbeni Benedict Alabi soju fun mu wa si iranti nipa akitiyan oba Alaa na ati bo ti je okunrin takuntakun eyi to mu ki awon eniyan re ki won o gbaye gbadun ninu iwasu adari ijoba tis eni owo Israel Akaje o dupe lowo gomina Adegboyega Oyetola fun inawo si ati idasi re lasiko ti awon ajinigbe n bere owo iranwo fun itusile awon akeko bete baptist ni kaduna eyi ti o ni gomina Adegboyega Oyetola finufindo lati ran ijo ohun lowo to je ki won le re akeko ogofa gba pada ninu awon mokanlelogofa ti won ko ni papa mara pelu alaye pe ikan to ku sakata won lolohun o fe wale nitori pe ija o fi igba kankan duro laarin awon obi ohun iranse olorun ohun so nipa oba Alaa to waja ohun nipa ise ifomoniyan se ati bo se sin olorun nigba aye re be lo ro awon omo leyin kristi ati awon eniyan gbogbo lati sise orun nigba ti won wa laye ye pelu alaye pe gbogbo eniyan lo dagbada iku okun ojokan oro iwuri lawon eniyan so ni bi eto ohun lati so nipa igbe aye rere ti oba Alaa na lo lara awon to wa ni bi eto na ni akowe ijoba ipinle osun omo ba wole Oyebamiji awon loga loga lenu ise ijoba lo wa lati wa ba awon eniyan ilu olupona si asin pada ori ade na oba Emmanuel Oyebamiji lo gori ite awon baba nla re ni ojo kokanlelogun osu karun odun 1999 siju wade adesina fun lesa osbc